Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ejo, subscribe, hete. Facetv. Ẹkùdédé wo yí ẹ̀yin èèyàn mi nílé lóko ní gbogbo ibikíbi tẹ́ ẹ ti ń wò mí káàkiri àgbáyé. Èmi ọmọ yín náà ni Afọláṣadé Ayaba One. Èmi lọmọ ológun ògùn àríyọ̀, èmi lọmọ aróówó ná, ọlọ́gbọ́n ọmọ tó ń bọ̀rọ̀ alẹ̀ kó tó wẹ̀, onílàákàyọ̀ ọmọ tó ń wọ̀nà dáadáa kó tó fo títí. Ẹ ṣáà rí kó pọ̀ kò kéré rárá. Lónìí a wà ní ọ̀dọ̀ Portable Ọmọlálọ́mí àti Ashabi Simple tí wọ́n ṣe ìkómọjáde ọmọ tuntun jòjòló tí Ọlọ́run ọba fi ta wọ́n lọ́rẹ̀ẹ́. Mo wá gbàládùra wípé ọmọ yìí bá mi talẹ́ ni Ọlọ́run máa ṣe fún wọn láṣẹ Ọlọ́run Elédùmarè. Kò wá ní jẹ́ ẹyọkan àkọ̀tán á túbọ̀ yí ká lágbára Ọlọ́run ìṣòro máa jiná fún wọn jẹ. Gbogbo àwa tá a wá bá wọn yọ̀ náà tá a wá kí wọn kú oríire. Láṣẹ Ọlọ́run Elédùmarè ohun rere ò ní wọ́n ní ọ̀dẹ̀dẹ̀ gbogbo wa. Bó ṣe jẹ́ nìyẹn. Mọ́mì ni mo jẹ́ as in industry mom ni mo jẹ́ sí ìyá ọlọ́mọ ìyẹn Ashabi. Ashabi tẹ́ ń wò yẹn ọmọ dáadáa ni, ọmọ alálùbáríkà ni. Ọmọ kékeré ni lóòótọ́ ṣùgbọ́n ẹ̀mí tó ń gbénú ẹ̀, ẹ̀mí àgbàlagbà ni. Awore tó ń wóúnjẹ fún ẹgbẹ́ ẹ̀ ni. Torí pé kí ni Ashabi ò ní rí ẹ níbi tí ó yẹ kó ti ràn ẹ́ lọ́wọ́ kó má lè ràn ẹ́ lọ́wọ́. Ọmọ takuntakun obìnrin takuntakun obìnrin bíi ọkùnrin ni Ashabi tẹ́ ń wò yẹn. Tẹ́ bá ń gbọ́ ọmọ líle tí wọ́n ń pàṣàbí kò ń ṣe pé bóyá ọmọ líle ọmọ tó stubborn bẹ́ẹ̀ yẹn o. Ọmọbìnrin tó le tó dúró lórí ẹsẹ̀ wípé sẹ́ mo máa achieve aim mi, mo máa fẹ́ kí dream mi kó past. Òun ni Ashabi. Ṣó ti yẹ yín ìdí tí wọ́n ṣe ń pe Ashabi ní ọmọ líle nìyẹn. Ọmọ líle ti wá di kí ni? Ó ti wá di ìyàwó ilé Ọmọlálọ́mí Portable báyìí. Kò ti wá jẹ́ ìyàwó ilé lásán o, ó ti wá bí ọmọ tuntun. Ọlọ́run fọmọ tuntun ọmọ àrùbáríkà ò fi ta wọn lọ́rẹ̀ tá à ń kó jáde lénìí. Inú mi dùn o. Inú mi dùn tó jẹ́ pé mi ò lè sọ bínú mi ṣe dùn tó wípé ọmọ mi ó fẹ́ Portable. Wàhálà gbogbo wa la máa là, la máa ṣoríre, la máa kọ́lé mọ́lé, la máa ralẹ̀ mọ́lẹ̀, la máa gbé nǹkan rere ṣe láṣẹ Ọlọ́run. Inú mi dùn o. Ẹni tó bá dẹ̀ ń fẹ́rú ẹ̀ kó náà tọrọ lọ́dọ̀ Ọlọ́run. Torí pé kí ni Portable? Ọmọ gidi, ọmọ alálùbáríkà, ọmọ ìdùnnú ni. Òun ni Portable. Ẹ má máa fi ojú rí pé bóyá bó ṣe ń ṣe lórí stage kán má máa fi wò ó. Tẹ bá bá Portable délé ìgbà yẹn lẹ máa mọ̀ wípé ọmọ tí wọ́n fi ń tọrọ ọmọ ni Portable. Iṣẹ́ ló jẹ́ kó máa ṣe bó ṣe ń ṣe yẹn lórí stage. Bọ̀ tẹ bá bá délé ẹ máa mọ̀ wípé ọmọ oníwà tútù bí àdàbà òun ni Portable. Ọmọ tó fi ń tọrọ ọmọ ni. Zazu Opotua ọ̀rọ̀ ayé tìlú àwọ̀zú. Iyì tó ti bó káàdì níbi Portable ó máa bó káàdì fún wa, ó máa bó káàdì fún everybody. Ẹ ṣáà mọ̀ pa fún ni máa wò bẹ̀ẹ̀ ni. Òun náà ló ti sọ pé Abẹ́bàbù Àìsẹ́ndìzù Bọ́bù Bọ́bù. Lẹ́ẹ̀kan sí i, orúkọ mi ni Ayaba Afọláṣadé Àlùbáríkà. Ọlọ́gbọ́n ọmọ tó ń bọ̀ wálẹ̀ kò tó wẹ̀. Iléeṣẹ́ yín ò ní jóná o. Ẹyin tèmi nílé, ẹ máa wo Facetv Africa. Ẹ má yí kúrò ńbẹ. Ó ṣáà ti yẹ yín. Zazu. Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ejo, subscribe, hete. Facetv. Wo swobi.